Hello, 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 hello. How are you? Ekason. Good day, everybody. Good day. She ain't woo me, she ain't getting me. I don't know if you are seeing me. I don't know. Hello, Ekason. My name is Obala Elizabeth. Some people call me Mama Stock Shebe. Àwọn míì á pè mí wọn ní oríṣiríṣi orúkọ náà wọn pè mí but that's my name any name tẹ bá ti rí tẹ ń pè mí ẹ máa pè mí bẹẹ ẹyin lẹ mọ reason tẹ fi ń pè mí it is well ẹ mọ reason tẹ fi ń pè mí lórúkọ yẹn ó tójọ mẹta lórí page yìí o ṣe mọ pé tójọ mẹta tí mo ti lo page last ó tójọ mẹta I think ó ti pẹ o but mo wà lórí page mi lénìí. Baba ila Elizabeth náà ni Mama Stock Shebe. Ẹ má mind ẹ wò pé mo ń laagun kò sí iná but kò sí nǹkan tá a máa ṣe sí ẹ mọ̀ pé mo sọ irú àdúgbò tèmi wà ibi tí mo wà yìí kò sí iná. Mo rò pé fídíò tí mo ṣe last time yẹn wọ́n sáré ṣe náà yẹn àwọn nepa sáré wá wọ́n sáré wá ṣiṣẹ́ wọ́n wá sáré ṣe náà yẹn nepa náà la máa ma pè wọn toró tí mo wà lára nepa la máa mú wọn sí so wọn sáré ṣe náà yẹn nígbà tán ṣe náà yẹn wọn mo wá ní bóyá bíi ijọ kẹrin àfisùn mọjú ńjọ kan lẹyìn ìgbà yẹn wọn mo wá àdúgbò bíi tèmi wáì tábà lo ná according to because I won't deceive you irú bíbá yẹn sìn it's been a long time tí bíbá yẹn tílẹ̀ ti wà àti ìsun 1 week 2 out 3 but orí ọ̀fẹ́ náà mo fi wá síbí ṣe mọ̀ yín tẹ́ ẹ mọ̀ mo síkì ni mo ṣe wá síbí so tí mo fi dẹni tó wá síbí báyìí kò ṣe pé bóyá mo wá síbí báyìí náà ṣó ti yé yín mo síkì mo ṣe wá síbí bọ́ mo dẹ̀ ti wá ń bí nìyẹn à ní ilé bàbá mo ń bọmọ lẹ́rù náà ilé ọkọ mi mo wà so mo ti wá ń bí báyìí nìyẹn kò sí nǹkan tá a máa ṣe sí so bí mo ṣe wá ń bí báyìí yẹn ẹyin èèyàn kankan mọ̀ pé àyà ara ló gbé mi débi kò ṣe pé bóyá mo kò fẹ́ wá sí bíbá but it is well but mo invite yín ẹyin èèyàn mi ẹ jẹ́ kí ẹ lè bá mi join ẹ bá mi share show yìí ẹ bá mi sọ fáwọn èèyàn ẹ bá mi share ẹ bá mi jẹ́ káwọn èèyàn mọ̀ there is don't let me deceive you o terrible this time around terrible o terrible mo ń làágùn pé bóyá jẹnẹrétọ ẹ máa ń ràn jẹnẹrétọ mọjú ṣá máa tún tọ jẹnẹrétọ lọ́sàn-án ni tí máa tan jẹnẹrétọ yẹn sìn bóyá máa tún sáré tàn bóyá kí ká tún fi charge phone díẹ̀ ká tún lè lò mọ́jú but tí n bá lo jẹnẹrétọ this time mo ń ṣe rámi jẹnẹrétọ kan ti park up ó ti park off báyìí a tún ń try láti ìkejì yẹn la tún ń try láti manage pé ká ṣá máa lò ṣó ti yé yín so mo kí yín gan ẹ kú jọ mẹta ẹyin tẹ ẹ sì rí mi lórí péjì ẹyin tẹ ẹ dẹ ṣe wá rí mi ojú òní tèmi àti yín àárẹ tá a máa ṣe tí a nílé dídú tá a nílé dìde ńlẹ ọlọrun ní jẹ ká ṣe ẹyin tẹ ẹ ń pè mí tẹ ẹ ń bèrè in fact I have to force myself láti ṣe life pé kẹrí ojú mi because some people are so worried pé àwọn ṣàfẹ́ rí mi kí ló dé ó dàbí pé bóyá kìíní ẹ rí mo ti ń put on wait back ojú yẹn ti ń wálẹ̀ even bó tẹ̀ gẹ́ pé bóyá kìíní last month on the 23 mo ti para last so mo ṣe bẹ̀rẹ̀ sí para láti 3 days ago mo ṣe bẹ̀rẹ̀ sí para torí mi ò ní fi cream para mi mo kàn wá ẹ̀mọ́ kéèyàn kàn ṣá gbogbo mo but I thank God for everything àwọn èèyàn ti wà worried gan people are just like madam style tẹ ẹ mú wá yìí ẹ ń bá wa lẹ́rù o gbogbo ẹyin tẹ ẹ lọ́ọ̀fù mi yẹn ọlọ́run á nífẹ̀ẹ́ yín àlàáfíà ni mo wà ara ojú mi lẹ ṣáà rí without makeup ojú mi rè mo wà lálàáfíà ṣòye yàtọ̀ sí pé ooru tó mú mi ẹ dẹ̀ mọ̀ pé ẹ mọ bó ṣe máa ń rí tẹ bá ṣe wẹ̀ tẹ wá fi cream para then I have to go to ibi center ta lò ta ti ń ṣe oúnjẹ yẹn I have to go there so mo bí mo ṣe wẹ̀ tán mo ṣe para ooru yẹn mú mi so I cannot wait tí bá tún fi wait pẹ́ jù nulẹ̀ time máa lọ mi ìdẹ̀fẹ́ kílẹ̀ ṣú this is the second day
ça tient tant on tient contribue tu vois tant tient fond à l'eau et on comment ma bébé qui ni manche et y a there is hunger in the land is that boye y a yon belief et bien pas on y a Sherry et on tiche qu'on chegue on a l'on bossit à pe I do this I do that on my platform lori platform et l'élibit man is that your account number me inche me l'éche. If I want to do something for you, my share on that grand line, I won't do it that way. Bi mo se wa do bully so yen, the little one ti mo le se toko mi le we are doing it. Ta n se fa won eyan. O ti di dandan. But mo fe fi so fun yi pe to ba je pe ki ke bi nkan se n lo nsin ba se ri. Ah, e gbagbe e bi npa won eyan. E bi npa won eyan gan. It is a very terrible situation. Very terrible situation. But kin to continue share in te fun wa lowo lana. Te fun wa lowo lati so far so good. Iru Mr. Laban Kole won fun 10,000. Alaja Omolaja Kudura won fun 20,000. Okuboye Ijo Adesola Adenike won fun 3,000. Irene Kokumo Afolash Shade won fun 20,000. Alaja Karimat Misa won fun 50,000. Mommy ma to ranti so ni mu won yen but oruko mo na fi sanwo mo ti ko oruko won yen tele tele awon na fun wa ni 10,000 tin ba won ti ma sa oruko won olufunke olatoregun okufbie awon na won fun wa ni 20,000 olalekan anadesewa awon na fun 25,000 anti mi yabo he awon na fun wa ni 50,000 hello Ejo keni yen pe mi pada mo won live chat ejo so yabo de he ati mi yabo egbon temi ni awon na won fun 50,000 mo fo ni won so ati my mommy to yin adegbite awon na fun 30,000 Mr. Tunde lati Houston won fun 50,000 ati Fola Akanbi won fun ni 20,304 Mrs. Mary Williams on of 10,000. Mori no name kon eni yen fun 25,000. E je te ba fun 25,000. Ti e foruko si e je ki mo. Mi nfe fi ge afibi so lore. Mo ma nfe kin ki eyin te fun wa lowo e jo nitori Olorun. Eyin kon wa te ma ni mo tin ba fun lowo mi ni fe ke publicize pe mo fun lowo. Mi ni ni Sherry te ba fun wa lowo. Te ba fe ki awon eyan mo pe eyin le se. E fi oruko omo yin kan si pe boya ebi omo kan to nje Basira e kan ko Basira 20,000 se mo I just want to be accountability mo fe gbogbo nkan ti mo se mo fe account e ka won yo le mo pe I'm not doing it for pe kini o mo fe se bi mo ba de ma se mi ni so bi mo se fe pariwo kini yen to ti nkan kan ba se ko I will let you know ko ta ba de fi kini e se ma je ke mo so ti yin because iru owo yi ko n se owo te yan ma se pe ohun ri owo kan ba kan se nkan ti mo so yin yin ejo tori Olorun there is some guy in the land awon eyan ibi n pa awon eyan mo fun awon eyan na ni owo bi pe ka ma awon to je pe mo situation won you can't come to my timeline and tell me madam o ko si nkan omo mi ma je I don't do that mi o n soju aye mi o soju aye I'm a straightforward person because ma be se ni ma se mi o ki soju aye so mo fi ti to bi Olorun be don't come to my if I don't know you don't come to emi o n se ore ti o lo pe mi o den se ore fun eni ti mi o ti mi because orisirisi ona before this time now eyan tin gba lati ma do awon eyan jibiti online to ma ni okun kan to won fe je elomi anu sick go kan se don't come to my timeline and write that kind of thing please won ni ile leyan tin ko eso rode awon ti o wa ni around mi ebi o le ma pa awon to wa around mi ki wa ma soju aye fun yin mi mo ejo e ma binu o n se ja soye yin ebi o le ma pa awon to wa around ngba ta awon eyan ba wa around mi ti ebi n pa won ti mo de ri korokoro ki wa ma se pe nkan kan ni mo sere en ti mi bayi ti dori timeline yin I can come to your timeline anytime ma ko si be emi o se nkan underground ki ma cover pe fun wa ni nkan ke yen se ma se ke ma se o wa sori inbox emi o wa sori inbox eyan I hate it ti ba fe se nkan if you want to do something and to do it openly ni I will come to your timeline e ti timeline ti e se free at type yen
mo nko sibe dada sugbon ti ma ti wo e ti ba pe timeline o ko easy ati kankan si I will just leave you to ba hun mi ti spirit ti ba ni kin type sori picture e ma type sibe ti ba de type me type ni I'm doing it openly pe ke ba mi run awon eyan lowo awon eyan ebi npa won mo fi tito bi olorun iledumare beyin if it's something ti mo le da setan ma mi ni pe yin even mo prefer ke fun wa ni awon nkan tawon eyan je gan dan ke ma te ba ri be se le se bag of rice 18,000 nonta ororo is 13,000 iye te ba fe ra bi chicken bi ba is 13,000 te ba fe ra pali eja bi Titus is 28,000 iye bye ata ijo ti mo se life mo so mi pe ata do ata ta te ra yen ti mo so fun te ri nle ti mo kokko so yen 15,000 lata yen adira onra tomatoes 2,000 pelu yen be yen o nla lu lana ata yen la ma lu leni but tori ola ewa ti isuna ma je so ko need pon fe fi nkan je so ohun ni o fi je pe ata ta lu bi ata 17,000 yen lo fi ka ti ma ma calculate owo lilo a je 20k ta fi rata nko tara se ni ojo meta yen mo fi tito bi olohun be yen kilo fati mo fi boss sister mo ti ri pe ko easy mo ri eni to bi mo si bi ile kerin mi bi bai o bi omo won se ko mo ko le gbe omi kana omo yen even I'm try mo si sun lo sile awon lomo yen bai eni yen o le gbe omi kana won ko si mo se fe toju omo yen gan to ye ti won ba bi omo a kokko ra awon ogun kan fun ko si mori e omo kan ni bi ti mo gbe joko because gbogbo nje yen mi o gbe wa le mi mi so nje yen le mi mi le se nle mi mi ko wa le mi mo ko si arin community woman kan wa injunction yen iyen odo e la ko si won pe woman ni woman leader awon eyan na mo ya luku won mo e ma e ti mo ti da ile e la lo ko si injunction ile e la lo itali e la lo so that everybody won ma ri nbe nkan ton ba loku won ma ri nbe mi fe ke won ma gbe nkan kan wa sile mi I'm just doing it for community to help them un to wa ba mi lerun to ye kin to buster nigba to di laaro e ti lana ero ta ri o koja mi expect ero yen mi believe pe awon eyan le jade to be ero ti mo ri yen koja age mi mo fi tito bi olorun be yin eniyan ebi oni pa yin te ba send $10 $20 is money. This time around, give theft, we get 10,000 left for our union. It's money. Our monkey can be Timo Joko senior annoying. I want money in Beijing, I want money in Oju, 5 years old. You know, Timba so for you long there, you meet Timba Fin, Koko Koro Timo Soy. But one of Baba Bawan. Bi baba won se ri won to de mi o te da omo e mo baba won se baba won yen ta ludo emi joko se egbe kan mo wa so fun omo ton fe ba won se because ile ibi ta ti lo se kan ko so mi nbe mo sha ni kan lo ma pun mi kan mo kan e pa won ton ma ton lo soja kan to de bi ti mo si joko yen omo e kekeke mo ko ri pon de ni dadi won ni won tun ti de o won de o won de e wo se bo se wa o de mo 1000 naira tin ba paro christi to ba ye ko mo kan ro oro so abi boya bo se ri ko mo so yen olohun ri mi o de 100 naira o de fun omo yen o ni e lo rara ise won o won ni ju bayi lo eyan kan le pa won bo se wa won ju bo se wa omo yen they fell sad won ri koja waju mi bayi omi ekun gbe mi eru ba mi mo wo pe 100 naira ki na omo bi omo 6 years fe fi 100 naira ra mo wa joko mo fe mo wo nkan to fe sele ngba ti omo yen ma de won wa gbe rice yen sinu nylon nylon black kekere bayi won wa di nylon black yen won di bo se di rice yen wa fun mo won mo yen wa gbe senu won wa fa bi igba te yan mu food won fa kini yen bi igba te yan mu food o pada baba won wa wo pe wo olorun jesu mo ro omi ekun gbon mi ni ana pe oluwa awon eyan so fa ma yen ni 100 naira lo ku lowo won bo se wa e de le pa won awon kan te fi se ye pe nbo la bi to ba won kan gba bo nse wa won le wa ku ohun o ri nkan kan je laaro e ohun o ti je nkan kan ohun ri nkan to n fe je
ibe ni mo ti ngba ta to time ta ma bere si ha un ta me si fa won lo nje ero yen koja nkan ti mi se expect iba ti mo ko se video pe akasa se fi awon video si mo se gan ile tin su ero yen po to die se ni pe mo lati ni e tun dara isi mi sori na ni because awon eyan gba ra isi lai ni eran awon eyan wa joko lo awon eyan wa joko lo bi oni bara. Even people are saying, "Mo re yon to wa ba mi toni, boya our government no fun mi lowo." O pelu ti mo fi bust out, government o fe mi lowo. Emi o gbowo lowo ijoba kankan. Mi igba owo kankan lowo ijoba kankan. Ijoba o fun mi lowo pe ki fi sonje fun awon ara ajile te o. Emi ati oko mi, ngba ta ri pe agbara wa o gbe mo ni mo fi pariwo sita pe o keyin eyan, "Come and help me." Tori pe awon eyan je eyan kan to je pe te ba ni kan te ba gba nkan lowo won they prefer on fe kon ma ma ri nkan ti e fi owo won se o ni mo se nfi awon nkan ta ara nkan ta se won won o mo se n bo si online ti mo fi update awon eyan pe iye nkan ta ri le ni re e to fun wa ni owo re nkan ta gba re reason ti mo fi se niyan but lowo yi agbara mi o gbe mo I won't deceive you awon eyan ebi npa awon eyan to ba je pe ibi ti kin to ba pe ki ma si ninu ilu yi ki ma si ninu ilu yi o se se ke eyan wo pe mi sa si nle te eni sere en te wa ni ilu oyinbo asiri yin bo nisi ta asiri yin fi bo ni pe ton ba pe yin nile awon family yin le ma e boya iya baba eni to ba laburo extended family kankan nkan te ba ni le ma se but e le fi we nkan to je pe iru somebody like me put yourself into my shoes. Elomi ania woman awon atoko e won si kini kan wa ro si awon family wa na omo won ti ronu wa ro dibi ta awon kini kan awon oni soro won wo wa bi eni ti oni soro emi na ni soro temi ti mo ni soro to po gan but temi fun ami to ye pe Jesu lo le ba mi wo isora yara mi tan but people in my community did not see it like that. For me, I can't even see somebody. So ijeun ti mori won life. Awon mo kekeke, awon mo yo jeun o ronjeje. Awon to ti dagba lagba. Awon boys yen o ronjeje. Mo be yin tori ti to bi Olorun ni ebe ni mo be. Nkan te ba le se. Help te ba le se, erun mi lowo. E ba mi ran awon to wa community mi lowo. Eba mi the little one you can contribute e kon mo pe e se fun Olorun e ma awon mi adura ti awon eyan ma gba o koja pe kini awon eyan gba we won ori nkan fi se jesare awon eyan sinu won ori nkan sinu leni nkan ton so fun mi pe awon to ti e se nbo in fact won so mi pe won nbo lati awon ti awon oke odo awon adebi o awon ti kini kan o ma adebi o different course yara dia e shanu mi tori Olorun mo ti ewo eyo ki tese bo onu odo ko ma ki bi otutu mo ti tese gbe le ina kini covid 19 yo de ti ka mi mo le ore ti o ti ka mi mo ko put yourself into my shoes o ko no ka mi mo ko ka mi mo agege to ba ka mi mo agege I can boye eyan tun si le wo pe boye eyan tun le da bi ogbon ko te wa se ogbon kan ti mo fe da te eyan ba wori timeline mi li aro yi awon to wa ni adugbo mi ti won mo pe ah di town eni ba wa le no way awon ta adugbo mi gan tin pe pe madam ah e ma bo nle o e ma bo nle but ejo ibi to ti e wa ka mi mo yi ejo nitori Olorun ebe ni mo nbe yi tori Olorun mo fi Christi be yi eyin te ba le fun wa ni bread boy bread na le le fun wa won si e wa si won fi bread je family kon le di bread e yo kan long kan e ma fun one slice a share ko a je slice awon bread to je pe awon bread ton ma to ni bi bread to ti le yen yi to le yen gan na te la wa like bi e ma ge eni ba te ba ele te ba mo eni to le fun wa bread eyin eyan e sanwo bread 20 telo mi ma bo si waju elere to ma ja 100,000 gba te ma ma se bayi ni waju elere ejo e sanu se ri o bi 100,000 yen e mo e te ma fi bread yen ra bread e ba mi order bread e fa won yon bread e ba mi order e fun wa lewa a se a ma so pe yin le fun wa e fun wa ni rice e fun wa lororo
e fun alata to ba ye toki bo je ran le fun wa e fun wa e jo to eni pe yan la ma lu fun wa nisin a ma ge kikiki a le se fun bi jo meta e jo e ba mi sanu awon eyan. Don't look at pe maybe you can do it owo yen o to be se ro e jo mo je eyan to je pe emi ato comedian to je pe ba se live life ti wa o yato ni e jo owo yen o to be yin o se nro so ye this time around mo wa buy ni online ni mo bebe tori olorun tori christi mo bebe yin muslim tori olorun tori wakati ta wa yi tori akoko ta wa yi e sanu awon ti o ni awon ti o ni po ni nebo mi ebi npa awon eyan gan tin ba nbo so online ki mama elomi le ni I don't want to be emotional because mo ti try lati control emotion mi gan kin to wa si online mo beyin gan ni ejo tin ba ti boss ati ba pada wole mo le tun ri nkan to ma je ki ma sunkun iru gbogbo na e le roju mi because lana yen mo sun ekun gan lana tori awon kan ti o te ba debo mi bai mo kan wo ni pe iru aye wo la wa ejo nitori olorun mo beyin tori olorun eyin eyan kankan de mama wo pe se bi wo na o se bai o se ki e se bo ti o sha campaign e ma fi time ti mo campaign yen e ma fi judge mi so ye yin ejo nitori olorun emi ni ke wo ke de ma wo christi lara mi so ti ye yin e jo nitori olorun e gba pe mo so pe mi o gba 1 naira lowo selu kan e kun gba mi bi mo se so mo fo olorun be yin so ti ye yin e jo nitori olorun ejo ejo gbogbo e na ko ni gbogbo nkan na gbogbo e na ko ni joba ma cover won le cover odo wa tan so ye e mo pe yin te ba lo ko lo si ogbo oko la wa nbi oko la wa eyin odi la wa won ko easy kan ti tete wa ko ti wa ran ti awata wa bi be ko easy be bon ba de ran ti wo je ka wa na ran ti ara wa so ti ye yin awa ta wa lara eja se funra wa so ti ye yin se nkan ti mo so e ti ye yin e ma so e pe se bi mo ti ren to so mi pe madam se kini kan ko si nkan ta yan ti so fun mi ton but e ma binu so ti ye yin igba yen ma binu tin ba ti fi se yin ejo ejo mi sa ko mo bebe ni ejo nitori olorun e ma binu si mi se ti gbo tin ba ti se yen ma binu ejo mo won live chat ma pe ejo sheri bo ba ti se yin yen ma binu fo olorun be yin se ti gbo e ma binu omo kekere lo nse mi e ba mi help awon ti o ni inira ipo inira ipo inira ipo ejo nitori olorun e wo e ke ri eni ti oko e ti ku ke ma wo obirin toko e ku toko ise ku to si wa nle opo ko ti jade opo oko eku o de ni awon mo merin nile ko si nkan ton fe je se ani ki eni ti oko eku ni ede yoruba ko ma se opo ni ki lo fe se bo tori pe awon to se nba wa ton ba ba mu nkan wa ton fun ni nkan gbogbo to wa nle opo yen tori igba yen movement wa but nisin no movement this woman ti mo so fun yin nigbati mo ri ni geta she was crying like a baby o de se ko wa si side ni gbogbo awon family side ko yen na wa crying like a baby ko ti e wa si nkankan she can't go out e mo kan she ma mo ah loruko jesu oju oni ti ejo tori mi I don't ejo tori olorun ejo e ma ye kin continue ejo tori olorun o dabo later.